Àkànní Akéwì òun lèmi jẹ́. Mo tún dé bí mo ti ń dé o, amúlẹ́nu bí ẹ̀yà mo tún dé. Àkànní ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà nílé lóko lẹ́yìn odi. Níbi tẹ́ ẹ bá wà, kẹ́ ẹ wá gbóríkì bàbá ẹ̀yin Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ẹ̀yin ọmọ lọ́wájọ́ bí o. Ẹ̀yin ọmọ agbọ́dọ̀ pòrò ní mo iye díẹ̀ lóbi ń bá nírọ̀ lókè tiẹ̀ fún. Òṣèré onílẹ̀ obì. Ẹ̀yin ọmọ lọ́wájọ́ bí. Ẹ̀yin ọmọ kúkúndùkú ṣèwé gbẹ̀dù ọ̀pọ̀ oògùn wọn a sì máa gún mọ́ gàlégàlé. Òṣèré ọmọ olóbì ìṣèjé. Ògúnràlú ọmọ olóbì ìṣẹ̀fà. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì ìṣẹ̀gbẹ̀ndínlógún owó. Àṣẹ kékeré ọwọ́ wọn kì í mú kan yangan. Àgbà Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ máa jọ ká bàbà. Bí yan bá mọ bí ojú bí tí. Mo ní kẹ́ ẹ jẹ́ lọ́rẹ̀ fún Ìjẹ̀ṣà jẹ́ òṣèré onílẹ̀ obì. Ìlà ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́wọ́. Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì kan ọ̀rọ̀ kọ̀ ẹ̀ bá ọ̀nà. Eléyìí tó bá fẹ́ tẹ̀lé àwọ̀ sápò ẹni. Èyí tó fẹ́ tẹ̀lé àwọ̀ sínú igbó ẹranko burúkú a máa róhùn mú jẹ. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló. Ẹrú bàbá wọn nísìn pẹ́pẹ́yẹ òṣèré onílẹ̀ obì. Ọmọ ẹ̀rọ wa o. Ẹ̀rọ wa ọmọ olúyẹyẹ gbàgbẹ́jẹ́ ọmọ arọ lókìtì ẹ̀fọ̀n. Mi ò mọ bẹ́ẹ̀ abẹ ní tirẹ̀ gbàádùn. Òṣèré onílẹ̀ obì. Mi ò mọ bẹ́ẹ̀ abẹ ní tirẹ̀ gbọ̀ wọ́n gógógó. Èyíkéyìí tẹ́ ẹ bá ti rí lọ́jà ní ẹ̀rà wá òun wálé. Kì máa róhùn mújó ṣẹ̀ṣẹ̀ kúlùmọ́ lóye. Ọ̀kọ̀ọ̀kan èjì. Níjẹ̀jà ń jó lóye wọ̀lú ọmọ rẹ̀ bí dàpọ̀. Òpé ni wọ́n kì í ran Báṣọ̀run. Òkìtì mọ̀pẹ́ là kì í ran Ìjẹ̀ṣà. Òpé lẹ̀ tí wá ìjẹ Báṣọ̀run. Òkìtì ẹ̀fọ́ ń bá bẹ̀ ní tí wá gbàjẹ́ ogun. Ẹjẹ́ ògùn tẹ̀ wá pàlẹ̀ òtún fẹ́rẹ̀ lé mọ́. Ọlọ́wájọ́ bí o. Ẹjẹ́ àrèlélẹ̀ ní ọmọ yèrò òkun ọmọ adájọ́ òkú rira. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ṣé bí ìwò kékèké o. Ìwò kékèké o. Kékèké ní ṣaṣọ lóde ìgbàjọ. Ọlágọ̀dọ̀ ti ẹ̀mí láṣọ wọn Jẹ̀ṣà. Èyí ẹ̀rí lọ́jà ní ẹ̀rà wá ń wálé. Kì máa róhùn mújó ṣẹ̀ṣẹ̀ kúlùmọ́ lóye. Ẹnìkan kì í jó lóye dùnrán Jẹ̀ṣà. Ta ni ó jó lóye dùnrán mi ọmọ onígbó kákákùkù. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ìjẹ̀ṣà tó jẹyán ọmọ bí wọn lẹ́jọ́ nú o. Ìlà ọmọ olíṣu ló lóbì. Bàbá yín dá ọmọ lóbì ló dẹ̀ níṣu. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Pàkárẹ̀ lámúdùpọ̀ ìṣun létí yẹn mọ́jà. Ẹ̀rùn lámúgbàjá ọ̀nà lẹ́kùn Ìjẹ̀ṣà. Gbogbo èrò tí bá rè kíra gùn bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ mọ́ bẹ̀yàn. Ẹ má wulẹ̀ mú ọkọ́ dání. Torí àpáta ńlá ló balẹ̀ dé kírun. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Òṣèré ọmọ olóbì ìṣèjé. Ògúnràlú ọmọ olóbì ìṣẹ̀fà. Ìjẹ̀ṣà ò fẹ́ràn ká gẹ́gẹ́ bí yan. Bí yan bá mọ bí ojú bí tí. Bàbá mi ti ní ẹjẹ́ lọ́rẹ̀ fún Ìjẹ̀ṣà jẹ́ òṣèré ọmọ onílẹ̀ obì. Orí ọlá o. Máa gbóhùn ẹnu mi abẹ ní ọmọ olóbì mẹ́rìndínlógún máa gbọ́ná. Òṣèré ọmọ onílẹ̀ obì. Ọmọ akùkọ gàgàrà. Eléyìí tí kọ lódù ọ̀nà ìjọ́ sí. Oko là ń mú ṣe lé. Ọ̀kọ̀ọ̀kan ni láńjó. Ọ̀kọ̀ọ̀kan là ń lùlù ọ̀gẹ̀gẹ̀. Ọ̀gẹ̀gẹ̀ ń jórè lé lọ́rẹ̀ fẹ́mi rin. Mo kálé gẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ ni ò láyà ń lé. Aya ṣe tọ́ ẹ̀yà kúnlé ọwá kìtì mọ́mọ́ gbàgbẹ̀jẹ́ níyàn ọmọ àrọ̀ lókìtì ẹ̀fọ̀n. Olóò Ìjẹ̀ṣà òṣèré o.
onílẹ̀ òbí ẹ máa ń gbọ́ èèyàn máa gbọ́dọ̀ poro ní mòye ṣé ń pọ̀ bí ṣé kìlẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ òṣèré onílẹ̀ òbí Ìjẹ̀ṣà Bẹ̀ní ọmọ olóbì ìṣẹ̀gbẹ̀ndínlógún owó mo bá wọn gbé o mo bá wọn gbé o mo mọṣẹ́ tí wọ́n ṣe nílẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ọjà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ lálàdé bàbá ẹ̀yìn ọjà kan bẹ́ẹ̀ ó jẹ́ bòkun ìkan bẹ́ẹ̀ ó sì jẹ́ bòdè ọjà kan bẹ́ẹ̀ níbẹ̀ ọjà òṣùlẹ̀ ń jẹ́ ọ̀tọ̀ ní tògèdè gbé agbógun gbòòrò máa di pélé mọ́ lójú ogun òṣèré onílẹ̀ òbí ọmọ ogun torí ikọ́ ogun jàwúsá o ogun jàwúsá o ogun torí òròjà Ìbàdàn ogun torí òbí wọn jà Ìjẹ̀ṣà Bẹ̀ní ọjọ́ tí ogun jà torí tógun torí ikọ́ jàwúsá ogun kó kọ́ ń lọ níbẹ̀ ọjọ́ tí ogun torí òròjà Ìbàdàn ogun kò rò lọ ọjọ́ tí ogun torí òbí tó jà Ìjẹ̀ṣà Bẹ̀ní ogun òróbì kó ogun òdùmí bí odò òdẹ màmá mi tọ́gbé lọ ọmọ olódò òdẹ àṣẹrẹ onílẹ̀ òbí ọ̀rẹ́ wa ọmọ olúyẹyẹ ọmọ ewé kan ajá so ọmọ ewé gbogbo ara kìkì ògùn ọmọ kúkú ń dùnkú ṣe ìwé pẹ̀lú ọ̀pọ̀ oògùn a sì máa gún mọ́ galegale ọmọ Ìjẹ̀ṣà Bẹ̀ní ọmọ olóbì ìṣẹ̀gbẹ̀ndínlógún ọmọ eléwé kan ajá so ní pópó bẹ́ẹ̀ bá já ewé kan ẹgbàá kan bẹ́ẹ̀ já méjì ẹgbàá méjì bẹ́ẹ̀ bá já mẹ́ta ẹgbàá mẹ́ta bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbàá mẹ́rin ni bẹ́ẹ̀ bá já márùn ẹgbàá márùn bẹ́ẹ̀ já mẹ́fà ẹgbàá mẹ́fà bẹ́ẹ̀ bá já méje ẹgbàá méje bẹ́ẹ̀ bá já mẹ́jọ ẹgbàá mẹ́jọ bẹ́ẹ̀ já mẹ́sàn ẹgbàá mẹ́sàn èèyàn tó bá já mẹ́wàá ẹ̀ lórí igi owó lé bàbá tó bí yín lọ́mọ torí igi tí bàbá yín fi ń ṣòde tí bàbá yín fi ń ṣòwò ní Ìjẹ̀ṣà òṣèré o Ìjẹ̀ṣà òṣèré o nílẹ̀ òbí má bá Ìjẹ̀ṣà ṣòro o má bá Ìjẹ̀ṣà ṣòro kárí ọ̀wá o má bá Ìjẹ̀ṣà ṣòro Ìjẹ̀ṣà rẹ o Àrógùnyọ̀ Ìjẹ̀ṣà rẹ o Àrógùnyọ̀ ogun ò tiẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́ bòkun rèémí.